aje asu me kian wo ejo bere gba me yi ebi ya fe ninu baba odo ya me ebi ya fe ni rita agbon ya fe e mu so ero e kero aje oba won atopo e ogbegbe mo pa na anyo wa do ya kede e ma roto ma si o ka de na ebe na ya mu hu he o kan egbe ma ko mo atobo ma ko e ma no ebi ya fe nu gbe ka igwa mwegbe kakaka ni ya mo so bi ni gwale yi ise so pon avegian iru wa gbon na o edo boye e ka mi katikati ave ka mi ni waro ebi ya fe iwe ya fe fun ya se gbe mi o we ra mi iwe ya fe re ri ona re ona ri we no tu hu yo pani ma no ke ka igwale ya fe la obian o yi egbegwe metere ruda kage ade na ya mi gwe ogemaga agbonoga ni opa ariworo egi eba awe mi ya fefefe ebi no gi din aboji me magi yen e jaba e wata ban e kene bo hena ligi no fio ikolo de dado ga akioge na ido mi gwe eso ga lekian eso ga lete enya gwalo we no so kan e tian so Oma agano iri ya kiyan ri agi ya kenya me kaya velo ko eme obie e wa kaya e kini awo no gbegi me ga dege e de o ro pa o e o ro pa age me giyan me mu ya yiru ne me so abo awo eme ni ka awo eme ni amudi amewa so ya mu di amewa fan Oma ro da we e wona ti dege we iyo ni aso bogu yeke so pan o sound as e ku unda we me e ge na so igbe emi o pa ro ni ha agba yin dere ni ale din are o e ni ka dege ni ale bon pare o e ni ka dege we mo ilo ge wona Oma ihe me no kai so pa anyona egebe bugbe ni ale do mi ekejaji ba e bugbe du we ne me na me ha wo ma no yo baba wa to pe domo ai laga ya wa totawa o se egwe ro de abi mu e ya fe ya wa la wa ni ya o ni la e na wa bi egbe ya we si unda we igona ma ikwamui na be do azo eje imiame wa to baba wa we si iri mebe wogo mebe wa agwa ku Nigeria men no si muere we si omo iwa re gumi owe otana gbata ati otana osutone na we ni do miewu ni ni no we wagida mwegbe baba we si katabo o de ta mi o gbe bodun we pepo area kapo akun bogo ina ya no bro e ya fe iwa delia be la ko de kapo ma bi ke no da we ka se video we o ga ko pa we de mede we no o je mi adele ya fe iwa me mo gbe ni fi agile amo gbe gangan ami we anyone inari no iri la de uweso yi benu gele tani ri tai do na we iliga pa ese ti gbaru da we uso pa be ne kare o ki ari yo bojo be dere e ile emi ne o kare bi o ma u be dere iyan e o ga kopa awagwa iyan kui na we edin we jeli me
mi azepe no se de no ke do gwe esi no keke gbe bu kan ma me ne gwe emi ya gwe eya gba ne moto oma usawesi okien etene de e gwa redo imi we boy wesi baba yo ko oma okien de ne de ma ko e ma fiama ko wa okien ya ki ba ju wa le de do ma ko usawesi baba data mi ogio body we mi ni katasi e bo geria ma de ra mi na e ge ya no me gbe ya ki mo gbe he e na ru so ni yo boyo yeke wo di ya mu so e aba mu da ro wo se baba ya ju ware ko atogbe omoke isedia de mi owe imai ro kan ji no kan re ipare ekiwe wesi ra kabo kan ye fana mi so kuma binai ya beji ya se da binai na se amen one so kuma ya be kan so all you know gbọ́n tó kù omi ojú ẹ̀ lérí mi yà pa lọ́yà yorùbá yà wọ̀ wẹ̀ ẹ̀rí lè bọ̀ ni gbẹ́dẹ̀ tó pọ́n nyáwẹ́ ní wà láyé tó rí ìyẹn wọ̀ ọ̀nà ẹ̀ sọ̀ ni ẹ̀rẹ̀ yà nọ ẹ̀wẹ̀ à tẹ̀gẹ̀ náà yà má rẹ̀ àbí ẹ̀ rà ọmọbìnrin lò yìí dé lọ́dún wẹ̀ ẹ̀ ọ̀pọ̀ ìnira ni yà rọ̀. Ini me hotel ko mai me na ke ma we beji we no ke ha ma ma we le fi o ya imai ni abu da we ni abu to ni ha o ke wa do ba wa we so ma e beji we na e di ha be we de no ni ka na me we e ya fe bai bi me o ka no pa we on we or high, you know, or 5 near my film. Everybody have a so West we can West. We young with Buena. No, I'm not telling you. You let them know you have it here. If you go to the way you have a Uwadiae. Well, Nigerian Indigenous, David Nabiaro, where they were Yanati, we go. Okay, Yapa when Ukidwati, not any one word on that year, authority, where the Ariba and Nasi no give. Where is it in the way? West in the Oko atope Musa Ijawe wo aro awaro o yoko de mo ya ma wa mama Musa you bog were ene koto ni gba o si me to akere na ni yo bo o ha be gbe yo mi oni be onu bi na e ya ye mi o de papa yo ọmọ ló wà ní chai péjọ bẹ́ẹ̀ ye gari mi mara yẹn gbógi ẹni ẹkọ rẹ ni ibe sàṣìgbé mẹ wá ẹ bọ́ọ̀lù òun so fún wa ọ ní kí a sùn rẹ tẹ́lẹ̀ ẹ̀hún da ma tó ta ẹ gbòkú wa ẹ gbòkú mo wá ìbọn ní sẹ́jẹ̀ díẹ̀ òun náà mú mẹ́rin igi inú dẹ̀ zebe talimata yo to oge company no ngi ka do mo e to ige nota ina so wa de we ke mo ya fi e de ha e yin aga re ina we se je do tama we la wo bi aka bo wa ye ni ka o ya yin la ho we ni a se gbe ne kere na la ho nda we ipe di we ni o ge Kenya
Bini afe kai. Kini ka oke ya. Ja se we do we. Ipe di we no wa de na. Ala ka ho ye. La wo oteme. Mo ta me bo ni a ises ko ta ofere. Unda we be na ewa eje na. Iya wa re yan na. Iye ka boy me me no kokon ni asetin ta me. Ewo ra iya. Unda we ipe me ni bo wa egwe me ni a. So ma ga kan ho ye. Upe ko na. Iya me pe me lo kokon ni asetin ta me a. We out. Eri gwa le yi. Na we ta ma la wo. Teme na bino oko wata na eri wa we lunda we bine bonaji e na age ma we ero abi ka me so ware wa ni agba on e bana iya gi una ka we rudi go ne wa ji ho ni we igu no kwa de na lao ma ya fefe e wona maji no kwa ogbe wo itewi lo ni ipedi we ne oike da ozoleva no naka hoye we no iga we nu kai iga tamu yan se ri ogwe uzo ano ike aga uzo le hanu di ni aga di uwa se ni betota yu eketere e ma ri o ba de jo ọmọ ize je so awese kidi dia ọmọ o ko ato pe Uwesi. Ya hoy. ma se no Ngwa mi na. Awo ime mi deru ne ya ri e ko bo de o wa dio itale wa po de do ra mi o me ya yo ri o ko de ara ni ko ye kana ma ya ma be je ya ye ya bo le o teme je na ga ita ba kiri o ti mani rula o wo ri aji e na mo gbe yo to ana to ti bo me gbe ma ta ni de bi na be aro ni ago e yu uti me Wesi ase ni dia wa yi megbe yo to de bo me ka ma egbe ka be son we o me kiri wa rule ri afa mero Uwesi strate obira me na o magbe ileru mi ni ka o mu ya me se ti ya hin pe ko bi ya fi hin yen ne yi ga se ri yan we Eso. Ugo. Wogena. Wogime. Ero yi. Ero. O de ke pe disen. Na ma me gie. Igbe mu da dugo. Agwa. Me ga bejo. E di ka o ke agui. Nda we nyame. Nya wa ku. O ke ma fi e wo se no ri ke a pe disen. We ri e ba ni. Eni ka o go bo ari e ba ni. O ba se son ya me mo pa yi atunje ya mi eke ta e ma we ne neji o be si egbe na ma we ne eso e bi ta we unda we ko na si me ko na si we bi e ba na su we unda we amega sinyo e to si gbe a beru we gi beje ara mi le bi ni ipe se no bi na le e we ke bi aje o kuku we ya fe o mi amu yu akun wada dege ya na gidege o we hebe ayo ko so gu eri bebe ra agbo eri agbo ehia ne wo ge dege ru dagbo inyo wa ga fofo a ha di bobo e we no gi meji me la no gi no ya gi mame o e me mame o wo gi me me hi no gi no wa hu gboro ro du wa se ti yo du we se ti be yo do la ga bi e ma fi am e ba ri pe de ba e gbo ma oya o ti mi keka le ga se pe o gbori e ba ti aja ka e wo te ye gba kun mi be kera di gbogbo tu ho ni ana jaka we go de ne ri me ya yoru e gbogbo e ba no ba gbon vogi se ma na ma me gie de ma daru we ba be ka me ni we ma o ni yi o ke kun wo
Wa lo be we work is na me we odo me na amagi ma hege. Ita o de ni ya fe ni. We be dem ri. O ke. O ma we ni. Do wa bi po. Akin do yo. Le re da yi. Ife abwe. Ya abwe ko ni so ya fe mi ya ba. Mo ya. Amma o. O we si. Ehu ebe. Gara yina. Mwa mwa ya ke. Mo me here ba na. Ife ko ri we to do da we. Amen. Eko ko ke doki. Oku o me. Gbe be si egbe na ma we ne. Ami me ne. Ama me ne. O de daji eri na. Ni ya ta ma we edayo ni. Na mu ne ni. Ipe se o ke. Na mo ya fe na mo me. Hein? We me mo be gbe daji nu lagwa. Nu fe ko lagwa nu si egbe. Imo bo be kenu die na imo bo wa. Era we ke pa ya wa awa machine. Awa nya. Ekira. O me. Wala. Ya o ta so bo. Ah ko bo po ru ale ba ke. Baba, you know.
mama me gbe dem no sunu eri wa ya tule mu na kwa tie. Ni ati awa ere. Amami ko ba le isi o mo gbe ikoji be so mba no ezewe ni ka o ya gun wa ya ni ka ta awe na si egbe ne da se to bo ya gun na ne egbe bo we di we lo ni iya mi ni mo ni gun ya gun awe so mo ba no we no ye no di o ke no bi are Iwa economide. Afirmaram. Teve dizer eu não ari ia bitamawe. Dina na kamwe era na yutore. Ege gaise dibo na igaro aduwe oba. Ni wata ni owo kan. O wa megiwe na mira. We miamia we era rogi. Te inodo sunu na. Oni better take na igi. On ya been in Nigeria where my ego agri ma where America. But me away. Go baron at ya hey where I work again. Yankin we ya give okay by Zebe time in Uway. Sonia me. Origo Oigami. If you come in Manipune, you are woman. Yawe Sanyati Yawe si yani mie we si ama ne kama we ijwe na ileba mini ku ego na ni ku ego na we maya mie eni wa na rie eteni na yi bikini ama wa ku we kama we o alu enwa o enwa o wasi iyo ama Odoma suboloko no we
ugu no boko no kwa edu wu yo fo no mi me emi o pero no se ti fi oni hion re ah Vai não vai. iga u vera Makoyo vitia yangu. Como vai? Makoyo. Makoyo. obokia Makoyo. Vai posso no dia. la magadi faya to ta Olha cara que tava na amare na rane ai mo na gayo to station Wako. Nkono kwa leo digbe kato. amo me jane o ya u me jane amebe ka ba o o se ti gifia Como vou isso? Ora. ọmọ fún mi lọ́nà akotabo ibi ẹlẹ́ báyà náà bẹ̀rẹ̀ àdé máa yá náà rí báyìí mọ náà kú mọ náà jọ ẹ̀ẹ́dẹ́gbẹ́ ọ̀wọ́ ẹ̀yìn ẹ̀mú ni náà wọ́n mọ̀ lórí ẹ̀wọ́ báyìí ni náà ẹ̀ náà mẹ́kẹ̀ náà rí kú ọ̀nà àwọ̀ báyìí ọ̀rí báyìí náà bí fún mi náà sáré náà náà wọ̀ ẹ̀ náà wọ́n ní tí òbí ẹ̀ rí báyìí ní kàmá ẹ̀wọ̀ ẹ̀ ní má dọ́gbọ́ gbé ni màá rí ẹ̀ òdúgbò ìdẹ́nu pé àrùn làjẹ̀wò wà ìjẹ́ dógé bàbá eri ebi wa soji na ne de mana gigbe na Ma vi fon ja. Mi ave do pa. imo mi esi gwa no mu me yo ti amede o Honestly. When na vi tell ya kisire. Ena we ni wa kita yedo. Ye ye ye. Emi bana ye ni kedo ade. imo mo no ba ro mo bi na we eni me ihe mu gwa na ami so akpaku na mo maro na we de na ga imo ko no kwa die eno mare ugwa ke bi ka o ya gele bo ye gbe na ya na na ru ma ora me ro pa ma ro pa yo na se ro pa All they say. ya gbe ri amu wa ma se do yo ku fu ah igo ra me All they say. igo Àwọn máa dẹ̀ fún mi já. Ìdò òdì àwọn mi mílá òbí ẹ̀ wòye. Wọ́n ní náà wẹ́ òwò náà kó náà kó àwọn ní ẹ̀ àbọ̀ kẹ̀kẹ́. Ẹ̀ kẹ́sẹ̀ tí ẹ̀ àbọ̀ kẹ̀kẹ́. Lóńdà mẹ́ẹ̀ sẹ̀rẹ̀ ọ̀wẹ́. Ọ̀ma. Na mo kọ̀ ní kwakẹ̀dẹ̀ náà mẹ́. Ya mo kọ̀ ní kwakẹ̀dẹ̀ náà mẹ́. sere ya je na me na no ru mi ama o onu e ba ko ke mo ye logo ma we ba se anu ru opa Jadi where if I get in the little one. ibi re ya ma gbe oja wo mo yin ma jo ame mi ma ke na su ya wa bi ba ede so be di do be One business. Make to know where open or one. Of you, piano, of you, Kuno. Moving one ball, one corner. I came here where I will make it. All the way I feel. ka o wi se o Èmi ọ̀kẹ́ kewẹ̀ máa wà fún mi wọ̀. Kìbìrì alá, alẹ́ ìròyìn wọ̀. Ike pa, yàtọ̀ ló pèsè rẹ̀. o se Ama wasi. Ama wasi. Yàtọ̀ pèsè rẹ̀. Yóò wáyà fún wáyà ìyá àgbẹ̀. Wáyà wọ́n gbé mọ́. Ọgbọ̀n náà mi wá gbọ́ ẹ̀yìn nìkan. Ìlànà ìdíje máa pàdé pa. Kí ni wọ́n wá bí wáyà sí wáyà gbogbo bọ̀ nígbà káyà ní ọ̀pọ̀ ọ̀lọ́gbọ̀n.
Dari. Dokiano do akede. Baba ya mi awose la de mo ebujo. O ya mi awose we wo de odo. Gai. Be boju we ya nukun. Ne o me ero. Ekenu jo we ya. Ero. O wa me na. Iya ogwe no la. Boju nu wa ula. Iho ani gai. Igewe. Mami una mweko. Umweko bume ade. Wadobia o. Oje. Ko babonya. Agia, zage mama mi ni ese. Mama ese nu wa le. Okay. Bosu nu bibia. Bosu nu. E ba ni we no le no, o kana o ya meta lo. O gbe na wa ban mo ehon bu ban mo. O ya meta lo pe. Le ba e o be ki e ma ki ro no ke ro. Mama ya ke me. Eri mi ko na ge mi na eri ya iji. Ge Obokian. yo. Otene iri. Ebi no sunu be bonana. Pogi me ogbogbonu no. Ana mi egbe owake ipedene. Na me otemana je upeko ni rase ane. Owa makara. Eri mebe ho wo ye na. Akwe bebi waso. Eri mebe ho wo ye na. De na be se gbo ni ri. Ekpe na ya kwa kwe. Yo egbe wo me mi wasi. Ya tamawe. Ina do tota. Ina do mukpa, ina mugwere, ina ya ge. Ina gwe uwu. Ina gwe uwu, wu no gbomo na. Ibe de kuko. Ona uwu kekan. Oro. Ruda. De era ma tobania. Igwe ni ya wu nyegi ya to. Era wa to. Ko so ni na ìgbẹ́dẹ̀nẹ̀ ẹ̀ obi kẹ̀ náà máa èkó wọ́n pọ́n. Wọ́n á dóge ẹ̀mẹ́ nù kẹ́fẹ́ ajé gẹ́ ẹ̀mẹ́ náà gẹ́gẹ́ bí tá gbé. Wẹ́ẹ́ dégé mi náà yóò bọ̀ ẹ́ sí i. Ọdún mi kẹ́ mi náà yóò bọ̀ ẹ́ sí i. Ògùn pọ́n kára bẹ̀ yàn náà wẹ́ẹ́ wẹ́ẹ́ tẹ́ yín mi wá bìí. Màá gbá àkùtọ̀. Èyí tà náà. Màá gbá àkùtọ̀ bẹ̀ ògùn náà gbẹ́ ẹ̀ ọmọ náà. Wọ́n yà tá gbé náà yà mú yẹn rẹ́. Egbe ni gbado gwe nínú tana. Wọ́n ṣe orí dé ní yóò gbẹ́nu ẹ. Ráńkì, ìgbà wọn máa wáyé bàbá wa àgọ́ à. Wọ́n èèyàn rí tàlà, màá lẹ́wọ́ lè jẹ́ èèyàn rí tàkù rà yóò bọ́jọ́ ẹgbẹ́ mọ̀lẹ́. Ẹgbẹ́ mọ̀lẹ́. Ìmọ̀mú àlàyé ọ̀pọ̀. Ìmẹ̀rẹ̀ mú yóò rà yìí, nàáyé, ìmẹ̀rẹ̀ mú yóò mẹ́. Náà máa wẹ̀ bí nà òjì náà. Bini filo eluto na wewe lubose na wa heyi kai baba aye dege igaro ni gune igaro ne akidu wo go ogba ha supo ona we aw we oka kini waro ga we be yo hiama ne duri e ozage egbera e na ko yo yi mama na yo bo Mami, ní kire mo e yo bo. Le pas le nom de Tamoué. Ouais, il a dit non. Il joue pas, elle m'a dit. Qui nous dit là où, qui nous dit là, oh, et tout les zéros, oh, et tout les beaux, oh, et qui nous oublie à rien, oublie à rien, car on vient comme nous dit bien, oh, et qui nous, oh, et tout les beaux, oh, et tout les zéros, oublie à rien, on vient comme nous dit rien, l'autre. Imekewe mekewe tige no pa marine da himera o mekinato maga yimana paike owe baba no awe no Tema bobi. Boa.
Sylvester. Media we I will have almost a wedding. I read it. You know, Jim. The matter no more get at you. Little Weber, every boy, no way with ra, no time with. Big body, if no we are to be complete. A woman. 80 Weber, who da, no tell me Uwadiae, my guy with me, when I be he get away, okay, keep it who da, away, one denny, who wear a laddie. Why can you be here? When you get time, those you bow, egg bow, making nine. Bogoni, Magba, Oguwa, Mary Gay, Sokman, Nicatan, where Billy Jordan, are aware Nina, I will it here. Tiam me for the matter. Papa, Tiam me for the motive. Sokman do our okay, when that time went anywhere, Okoma lie, Okbekune. On a yammer, I even see anything when I would on it. But don't be aware. What do you think yourself? Where Suriana, may not you over again so say. Also, no sooner, Ogu walk bomber, Ogu Uwadiae. So, Mopano, he only never saw in the Wava, or I hope you are bog out of bottom of the land. Oh, Senate, oh, Senator Senate, nigga, Sierra Tagbe, Honda, or of a Ijawuna, where Okoma like it in it. Nam Kayo, you are Bekune. Daka. Megatiari, Papa. Walking give me away a tower back young. Now, where Udomo Logbe. I will nick out. I will jump with you. Walking out one your life. Muda, a wako Agbamo, Ogbawo, when I'm back today. Oh, man, woman in me. Evani Jagi. In a really keep a hammock, young way, gave you one of your board that were or 10 woundenia, where Nadu me where near the Fima, where I come. In my way, where they more would Yonia, where I am getting one, your way, Jida, or walking here. I'm more in his son, if you mark. Don't go so. Wessie, even me one of your 10. May I to a boy. Not really, mammy. I'm making up. Oh, ma. So a boy and a woman, okay. You will see. A kenny may now be. Oh, we are now. I walk over you, Peco. A dog will be better. Oh, again. We're worried. No, we're worried. Immotonia, cow of your evo cow. Akega nevo, in your woman. Oko. Okay, yeah. More time when I motor carry off your gavo. We are having my name there. Imoto kari or walk out. I came on the way, the moon way. Second, no, Afiamero, West, my second idea, West. We are doing, we are doing. Wow, even also my hata, a game in a gimena, a complete a lavona, a gimme complete a yarina. With damage, they taught me robbery. Miauta, maybe water. How do you go with woman? Who am I? Doma? Doma? Os Oliva, o Agbar, Iraneda, Ija. O Tirane Rimedo, we are. Valo tutti no soon very much. So, ma, mi yarere che ederio adi. O magiteri. E monta no mi me, o magiteri. E me hia e o pia seti gbe o wa. E nu gwaje na mi me o bo kan ki kata ma wedere. O bo kan me ko no ya zin me.
Ogake. Omute mi no kiane. Oma geta. Wage wo ni mi. E mama no be keke ya pepepe. E yen wa mu na. E wa mama na. O mi be no ya kin ajo kin ade. O se mara gbon so izenge me. E me be ro kwa ba wo e. Asu bu ma ju gbegbe. Zi egbe mi. Agmo wo gbegbe. Iwe ye. Iyo mi me. Ebe ni mi wo na kin. Ede gba mari e ba e mi me. E ki o ka ni agbe. Era mono ga ni go pa si ma agi da. Abo si o e ka ketin we. Ya ni ya bi e ba ere. Awa ti sugbo aberi ono ria. La mi me. Wa ko tun. Wa ke wu le ku ni wa ya gu gbogbe. Ke na ke sun mi me. Bogo ni bo ogugbo ro. Afemaro maayu. So kuma dene ga ejina ewu na egwu na me ge ti ke yurure. Ike ke yurure ru da me we mi gbe mi ro kara me. Abe ogbu mi susu. Me we mi ro pa. Ike se ti ke yurure mi ala jo ejugbo. Dogo ni no. Enu we auje we ya hu e, we fi kuma we jona we re. We fi ke ewu na yurure. Mo ya fi wo de no ko no ko ana yore ya. Sẹ́mi àyàgbé wọn ní jẹ́ sẹ́mi àyàgbé wọn ní jẹ́ mi mẹ́. Sẹ́mi àtàwọn ní ayé mọ̀ọ́sẹ̀ máa jí. Ìyá mọ̀ọ́sẹ̀ máa yí. Ìhọ́. Nínú ọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ wo gbọ́ ìwòsàn wà yá ṣe. Ẹ̀jẹ̀ àtẹ̀sẹ̀. Ìyẹn ní pé láti ya gbẹ̀yàn ọ̀gẹ̀dẹ̀ lọ kúrẹ́ à. Ẹ mọ̀ pa tó pẹ́. Ọmọ bàbá ìwà wà. Kọ́ bàbá. Kọ́ bàbá. Ọ̀rọ̀ náà wà gbé à. Mi máa ń wọ́ pé àìkè mi ẹ̀wé àwẹ̀ mi náà wá gbé làwọ̀ gbóná. Sọ́pọ̀. Oṣù wa. Ìwà. Ẹ̀jẹ̀ ní ìwé náà gbọ́. Ọwọ́ àti mi kálí wọlé sọ̀pọ̀. Ìwé wọ́n làwà gbé. Ìmọ̀ àbọ̀. Ọ̀daràn. Agege wọ́n rí adé. Ìwà kàlùwà yóò gbó. Wọ́n wá sí ní mọ̀gẹ́dẹ̀. Èmi kí ni afẹ́fẹ́ náà kan ẹrù wa. Wọ́n wá sí ẹ̀rọ ara mi méjì rẹ̀. Akẹ́kọ̀ọ́ wa kọ́ èmi ní wá sí àyè. Àmọ́ ẹ̀jẹ̀ ewé ọ̀dọ́ gbọ́gọ́dẹ̀. Ó gbọ́ ọ̀gbọ̀lùwà. Gẹ̀ẹ́ ọmọ ìyẹn ni àwọn. Oyo. Yo we Ma fi dùn. Èmi no ya me tí we na we ma e. Inyo ma na ga fofo. E do wa we fa gure. ai gure kakako. Ne do ka kwa mo gene si fofo. Mo na ga de para. Ede iri ede ititi biti no. Ah, we ya ti wa go. Ya ti. Wo ya me tell me na. Eni mo e wo. Ah? Emi na rawu na emi ewo oti onyaga wo ti rire laibu. Ma zi o kan. Ah? Akewe mi kiri agona iriona de udo akewe no pa kiri no pa iriona de bidan aga ko do pe bo ewe ni kwesi Ogwe bogi me bejaji gwe edogi no ya de yuto no ya wu enogi na hiagi tema egi ode yuto ogu we are go be ihiania o ma be egireba eba gireba obiera
e o gi so ibe Awa yere wa. wona nia mejaje obi ma o gi kwete jina be ona ti obi rani da ma ene negie egese eni nwa zo ene bi o gbe yan keke na ga muna Wa wesi. e o ji mejo kan mu gbe na uda o ma keke na awe ni benugbe mana ihun uda bo kan gba sejo Iyo no gba wa. no na mune Iyo no wa gba ni. Ege na ri la deji. Wa wesi. Na la wo ede ne derio. Agboya fe IPP yuru. Na ri mai. Eti kala te na no e ya ye ku. kakabo Amekere, ofenere, emukere, iri ono na wo na were gbe do ke mu no mo ki. Ẹgbẹ́ àtọ́fẹ́ ní wọn ẹ̀wọ̀n àtọ́wà. Bàbá ìmáàbí àkíyà ẹ̀dẹ̀gbọ́n náà. Fábíkà Ìmáàbí àkíyà máa gbọ̀n bẹ́ẹ̀. Ìmáàbí kẹ̀lọ́ sàkẹ́dù wà wọ́n ní màná mi ìbáyé ayé màbẹ́ mọ́. Èmọ̀ mi mẹ́fẹ́ fi ìjọ mọ́tò ìmáàbí náà wọ́n ní ìbáyé àríyé báyé. ose Wo ibe sunu na, wo sunu mo, wo sunu, wo sunu. Ẹ̀jẹ̀ gbòògbé náà. Màjọ́ ìgá ìlú tẹ̀ máa gbégbá yìí náà. Eré ará ọ̀nà ayé àwọn ẹ̀. Ẹ náà wọ́n ní ìmẹ́ àfihàn rẹ̀. Èèyàn náà rí a. Ule yẹn yàsọ̀wá, òun yẹn yàsẹ̀ bẹ̀sọ̀wá. Lẹ́yìn gbé ẹ̀jẹ̀ fúnni. Ìdá ẹ̀bọ̀ sùnú. Bàbá wọ́n ní yàsẹ̀ nùnú yẹn yà ọmọọmọ. Òwe àtọ́pẹ́ ìwé àfihàn ẹgbẹ́ àfihàn wọ́n sọ wọ́n ìgbé ẹni mi pẹ́ lọ́mọ yá lẹ́kí àwọn òdúgbò gbé léyà ẹni mi pẹ́ lọ́mọ kí àwọn àwọn ẹgbọ́sọ̀ nípele wọ́n lọ wọ́n pẹ̀lẹ́ wọ́n lọ ní mú yòó ní fíà ọwọ́ àrùn àwọn ọwọ́ àti ẹrú ní wà dé yòó fún ọwọ́ yẹ kí ni à ń la ọwọ́ ní ìfihàn lè tíyà. Òwe àtọ́pẹ́ rẹ̀ ẹ̀ka tẹ̀ àrẹ lé lọ. Bàbá rẹ̀ yẹ kẹ́mẹ̀ ọtí rà mẹ́ra ní mẹ́ Domo! Nutayo na eje me wo ni ozugu me wo ni o be no yata. Ah? Biari kama we ni riege nu enu ya lele ra na no lo anu ya gbera. Makabe mi o ede. Ah? Eni wa wo ni to agun me si o na. Momo. Ah? Momo. ọmọ ìyájú ẹ ni ògbé ta dẹ láre kudẹ́gì dẹ̀wà kudẹ́gà pọ́nà mẹ́kọ́ mọ́mọ́ bá wù ó mẹ́yìn dùwẹ́ dùdárí gbèdé ẹ̀mí àgbà pọ́n yẹ ìsèkìlò wéèjì ìwà gbèrè lẹ́gbẹ̀ẹ́ dùdárí ìnáwó gọ́màgbà. ọmọ yẹn má gbè. Ayọ̀ ẹnìnú wèé wà tàmà wẹ̀ ní ẹ̀mú àtàbà náà kọ́mọ náà gbé náà sọ yìí ra náà gbé náà gbíjẹ́ rẹ̀ náà ẹ pẹ́ tí wọ́n dé gbé ẹ̀yìn nọ. Alára ẹgbẹ́ pẹ́ tí wọ́n dé gbé nínú táyé rẹ̀ kú ẹ̀yẹ wòré. Kábọ̀. Ayé kú ẹ̀yẹ wòré. Wùyí náà rẹ̀ bí mọ́ra wà náà ẹ dààmú ẹ. Wúwa máa fi dùn. Màmá bi ti ẹ̀ lọ. Màtí ìyẹn dẹ́rì ọ̀ bí káwé kà máa wẹ́wẹ́ òkú náà kú gbà kẹ́kọ̀ọ́ yarí. Vore ran ni bie kana ya fi an wo ha ni ana ka o sa ge du wa we o bona ya na fi ran asene ya amia ekini ya na fi ran Ili o ma le na ya yi ran ni ya le ba e ye ko Era me wa ta wa pe. Be na ki tebe ni na ya ti mi be. Ya ti mi be ni ma go ga pa no wa so aje. Lare wo meri o Era me mebo. Ije me mebo. Ni ezego Ma pa ne. Ma ye ti e ma ye mi ni ezego lawo oko ira wa go egbon na ko ma bo o sabieduwa adelewe na na wa neku Uswe ni mi akawe ogbi Jesu. Oye kakaka. O wa lori se yi Jesu obo na su ebe ni eyi egbe ma na sa. Egbon wa le ri o sa gedugwa. Okwo. Baba o. Adere ri ono. Unu na. Ejere eya wa o jogo e o ya me se ku kan. De ri ono we ran no.
wala tewo duwa wa bira nu wa ya we ne wa le nu wa mu ya we ye na kan ri vie la omo la wo wo me ma ta wa tu awe so ore no ba za wa o na egbon wa yo we wo na lo bodu a lo ku pe owe dege mi so se uyi no keke awa yo e ege ya e o sa bi edugwa gwa ya mu maduke de gbe ibi etion o ni na ara si ai bi kana ga lo sa bi edugwa o yi ta bi edugwa badi ana ye Musa Kitua Munda amae wa eri hoje ubona wa ubenya Waneni mwa wa ka boje be ka bo npa mu gbe ni lo de na ni mege na owe Munda veni a viere bana ka ewe Nyera ha mu gwa nyera rie ge na ne obonia ka na we na ekenia ka iga ka se eri ono na ba ma ewe ge na ne Waneni mwa ya mu owe elenuta ebozo no owa igede gbe derire ekenu gbe wa jenia ke ban pa e ma wa zo yi na ota ni muri no kon upe ko na mo a se ko da a se ko da okuda agagele me o sa ki odugba egie e wona egbe mo adimona o no ke ti no pise kaka papa oru ya wa ya eni ka o ma kan de a fi ko gbe oko oru atobo o ni ane re nebe fun we oye ku ba kele le wa wu ni no ku ba wu ni no na we alimu opa iwa boye inu ya lebe nya bi eketwe bi eketwe no abi eri ono ma fi do mo ba be be ya e je ka ya o we atop be o we na we ya we very Nigerian ikekete na enyako no teme ya Uwadiae o teme wa bu kiri e ka tebo kan we ni ya fe igina we ni aka wasu egbo hane ni ase egbo hane o ma keke we na mewe o teme wa de yo to ama egbo aka mo teme ni ayi ya adugbo o ko teme wa o ti wa e wa no bege bu ja adugbo we ri o yo san ki me do ha na agbo wa me be wa di ogi me go fi o ra wa na ba lo ngbo no ke a ke we use ma wa ji na we ju e di ka mi ya o e te lo ina we ni ya ge ni ari fi ni ro e di ro e omo an me wa de o bo mo ebi o ko teme ibi ni ala ye le lo ati e nai te ku emu kwa e ku emu me owe ku emu ji me na mo we no mo fion e wa mo yin wa ni agbe awa no wu o we pe go wu e wa ta ma e na fion we na e ri wa ta se o we biru ta na e ri o wa se ala ge me na aya ni ya fi na uda e do we e ya we ba kian ra ìyàwó ẹ̀wà tí lọ rà pé ẹ̀rọ gbé wà tó gbé wà lé wà tó máa fi tán wá wẹ̀ ègìé náà àìkè mú ẹni yẹn wà rẹ̀ rìrì èrè díẹ̀ ọ̀gẹ́ ìwé yà bìẹ́ náà àdàmì ẹ̀wẹ̀ yọ bùnú àbẹ̀ orí yóò náà fi náà gẹ̀ ègì
Obo gbayin ah beni ya bi na we adege mi na ga ro nu wa lo wa mi ga ide ge ga we nu wa to pa ya bi e de ro na to je go ge amagwa lo we wa ge agbe we ka na wa ba ni egbe ah oku o ya to lao eni ya bi suego wa ja we no wa no wa gbe tí ó sàn ló bọ́ òye rẹ̀ kéré ní kí ayé lè pèpè lóde ọ̀nà ga poli ẹ̀ òbí ẹ̀ náà àwọn náà ìkìní yọ mọ́mọ́ òfin ẹ̀dẹ́ dógbègbè tí o ní ńlá òwò nàná jẹ́ ní ugbẹ́ yasọ yéye náà ó yéye mọ̀ yéye ọ̀rẹ́ náà lọ́rọ̀ ẹ̀ ọ́ lè lẹ̀ kí mẹ́ náà di ohun wèé náà kí gbogbo ẹ̀ òkú náà kí ló gèrè ẹ̀dẹ̀ náà kù. Mana keke no ga buivi e ude ah we na la kin aye ma fi do ke wa owe wa to pe oko wa mi ni we wa we le kete pe o wa riva be de owo kon tun e ya bi be de re be ya bu na aluga gete gbe wa kele riba bine ogbe ta enyo pa me ke ri ka bo imi be kuda ogbe ta wa bibieri igbe tu na gbe ke ibi webi keni ni ari we wa la ko gbe jalekwe ndagwe ekerukia lana ekena na miosan ekena na o na miosan wo boma akilava wa garo useti lava yonu ni ka wo ogba marude ngome yema amarude mabiema aru kinwo we mo no bi je wona nia degu gwe maru de ibeke tuena ibi gbe kore ekeru gwe hia lani sebu bo gwe hia lani ya fitieri ula wo egbe ni mi awe so le wo yi se de na wona ni na pa wo ri u de ni mari enu gwe na gwe o keke lo gele de ba ojo we bi lo tari ibi ri de no ma ugwe ne no ke ari de no ma okikiare ado ari gwa ki bo ode o mo gba now o fi wa gbe yo teme o fi gbe ni ge oko emi ni o de le wa won ni ge o ma ke no agwa be ibi ka tu en re ki re no agwa ya re bi o eyi eva e ono we ma wo ma nu ke kin we bu na kuma we wo nu kin we bu na ya bi o ti gojo bi ero na na ibi ogi ero na ni mo na wa di won ri ibi ogi ero na ni ya ibi ogi ro ibudo re no mo wo akari kakabo ri ne lao òwe àtọ́gbìn ẹ̀rù mi wà wẹ́sì ẹ̀rù wàtá ọmọ òrùn ike ìrìbọ̀gbọ̀ ẹ̀rù wàtá náà ike wà ní àgbẹ̀ lábùgbọ́. má fi dán ẹ má yí o. ọ̀nà a máa gbẹ́rẹ̀ àgbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ àpò ẹ̀gbọ́kọ wúwa di àrèsè wa wálé níwọ̀n màkẹ́wọ̀ ọdún ọ̀gbẹ́ máa yá mú egbe nì òtótó wẹ ẹ̀yìn mọ̀ ọ̀wẹ́ ògì àyẹ̀wò àbíẹ̀yàtà ẹ̀ẹ́nẹ̀rẹ̀ màá ònú rẹ̀ ni màá yé náà tọ́jú bọ́ọ̀gì dọ́ọ̀lù ẹ̀wọ̀ yìí. Yasogbe ọma wa wẹ́sì. Go. Lao bi ajebe na ta o. Ma. Go. Mafido ikato. Ai na sia na nota. Ana nota. Mwini ga na uda oko apa no mere.
When you guy now, oh, talo boy, oh, we're going to win. Go baro ye ya TV na ya. Melo ya bu. Abiego, aga biego. I don't know, no papa ni. Dege me no kwataba. Okeke no ya ulele ti o. Kale ti o. Enika ole loko ne. Olele no. Mane we mu gbese me dia me bi ogbe yo to. No, he tutu eme ne no tutu ame be biko okeke no la udu ene. No maya ze ede ya ba bi no sa we si. What is ya here na ala ku. Abi mo wa ipa ogo na be na. Amare ti ayi. Amare ogbo ayi. Melo. Really? When we call, Iwo me ni lo ni awaya mo kere ni ade. Ni na ya koku wa no ro. Jo ni wa. Iwa ya ri e ba e ona gbugwa o wa lo le de na yo fu. Jo ni wa. Be so pon pa no na wa ya we mi le gbe e. Iwo ni ìgbẹ́nù tí kò mẹ́wàá pa. Ẹ̀dá rẹ̀. Ìjà. Ẹ o, òwe máa ká mú wẹ́wẹ́ ìyẹn mímí aró yẹ. Wíyàn kẹ́kẹ́ na ama egi. Ògùnmẹ̀ máa mẹ́wẹ́ ní yẹn wu ìyọ̀rí kẹ̀kẹ́ na ama egi. Ó dà mí àní ìgbẹ́. Ìmẹ̀wẹ́ sí lọ́dún yà kàn mẹ́wẹ́ ìwé bẹ̀rẹ̀ ìyá mu ìyá dúró ìgéra mi. Nàmì lọ́gbọ̀gbọ̀ ìmọ̀gẹ́ nàmì lọ́gbọ̀gbọ̀ nàmì lẹ́yìn lọ́gbọ̀gbọ̀. Idi mama be he. Ugba ba mi ge eri akoko no kwa we. Osima e no wosima e na. No wa je ni ma ge obo kan po pe. La gogo ram. La ora mi. Baba. La gogo ram mi. O eji na. O eji na. O eji Mary na do pe mi. Die o e wa de ba iri akekere. Nwe bo fen. O me se ri o papa. Ijobo be ba oni meni a. Wa ko ìbẹ̀rù wípé wà í calculate ní go na lo oyonre awa igo ni be nu wa ìwà ya to sa no ga ro to ìfanu gba gbo nike ìjanu wa be so papa no ina dolo le gbere do si o sara èmi no baba yi Imaja oko. we Imaja oko papa. o ga isere wa ja oko ide Iguyo ijeme ita mo bo kana bo ava bo kan tu pe bo wewe o o kana jame kian o kana jame kian o ita me ro ko no pe na ma mo bi o do yaru eru je obi e mo bi aize yokwe ijeme bí a rí àwùdá ekọ́pá ni mo rí ọjà ekọ́pá ni ìjà òjì bọ́dí èyí tẹ́kẹ́ náà ẹ̀nà rí èyí wọ́n náà rí mọ̀ bójú ọba ìjẹ́mẹ́ yá kẹpa yá rí ẹ̀nàjí ẹ̀kẹ́ ní kẹpa ooo. Ó yọ. Epo àdọ́mù. Ẹ̀ẹ́dẹ́ àwọn. Ọ̀yẹ́ yà gbogbo wà. Ẹ̀ wà máa. Ó yọ. Àmì náà wẹ̀wẹ́ lékeré. Ibi ẹ̀ka ni wọ́n yẹ kó ló wá. Ní ẹ̀rọ wọ̀rọ̀ náà, ní àdèdúgbò àlẹ́gbọ̀n nígbà ìpele. Ó yọ. Ìwé pẹ̀lú ìwé àṣẹ náà ní ìsìn jẹ́ ìdè náà wà lórí ẹ̀. Yẹ wà má. Mo má bàbá rẹ̀ kí wọ́n fi ẹ̀mí mọ́. Ẹ ká yẹ ká máa wẹ́wẹ́ ìwọ́ súnmùsùnmù nù. Tó fi hàn yín kú ẹ̀ ní. Ìwọ́ súnmùsùnmù nù. Ó ní ká ẹ̀ náà. Ẹ̀tọ́ yà pé káwé àwùjọ ìrìnà ní ẹwà àdúgbò. Ó ní ká ẹ̀ náà. Ọ̀sùn nínú ọ̀sùn nínú. Ọ̀rẹ́ ọ̀tí àwọn àwẹ̀ náà. Kama rí afẹ́ náà rí. Wà á yé mi bízì gbé. Ó ní ká ẹ̀ náà. Bízì bọ̀ ayé rẹ̀. Ẹ̀tọ́ yà pé káwé àmúpò ẹ̀pọ̀ fún ọmọ àrọ̀. Èrè ọmọ akáyé. Bàbá tó gbogbo ọmọ rẹ̀ rí ọkàn jẹ́ yìí.
Egena okono kwa na wada fuja. Ma eo, ma dao, ma rieo, mama rieo. Ọmọ nẹ́ni mọ̀lẹ́lẹ̀ bẹ́ àgbẹ̀kẹ́ lórí àárí ẹjọ́. Náà yà mí ọmọ mi bọ́yá rẹ̀ ọ́gbò rí ẹ̀rẹ̀ wọ̀ nádọ́gà ẹ̀jẹ̀ bí màrí ẹ̀ o. Dé màrí ẹ̀ bá ẹ̀ nẹ̀ o, dé bá ẹ̀ yẹ ló wá o. Udobi ọ̀nà wà fi wèrè ẹ̀ pa. Dé kọ́ máa bọ̀ ẹ̀ dé o. Dé kẹ́ tọ́mẹ́mì ní okó náà kó awọ ẹ̀ ọkẹ́ pa o. Rúdàbọ̀ kí mẹ́ ìmú pàmùgbẹ̀rẹ̀ rẹ̀ àkọ́pẹ́rọ̀ nínú àwọn abẹ́mi kú dà yìí. Ijebe tama esiri ola onami idi me yobe nija oko gbera we dego makoni na wa be mi kuja bome awero ọmọ ẹwẹ ama mi ka wọn wà á bí zèlè ọpẹ òfin àgbàdìdàgbò. Okay. Imete ka we ni ma pa be no go ni ma pa ni ware na o mi ma gbo o mi ma go o wo ni ma do pa ni ware ite we ni bi mo ni ma ri o wera mi e akire baba o mo se ti so e que acerte o em ware e que acerte o gbono meu é ni wa e a total ko e a mo na ni re o ni ka na so ma wo wana e acerte o em wana re pe mai sen yo ai que me ro se yo ma gwa ni na wo o ni ka na and so was What mama? Who kono kwa ti pase ne abeniana. Awa do se ne abeniana mama mo. Abebe magija ya mebe magija bi. Awa balo me bodi on baba. I'm say. Well, live your kwa we na where you be kanika. And live your kwa we na where you be kanika. You keep my head on the big one there, so. I said, Baba, one get a or some of see. Some of what about you go one of the one. So, already go and tell you away. We will not, we walk and see I am. We can. Ya gwara ya kokori o gbe do pa gbe wa ko kokori daga o se via we gbe ma o ya se kini dia what's it wo wi kara ni ya gbo we na na ifu na ina e kana ni ya ge mi to mo wa na ya mo ya ri ane ni no ve ri o to oh, what's it? Oh, yeah. Edeli kuwa ati wa le amana musa ngwa gbe lagbo be ma mo wa yi lagbo ku ga yo ku po re je o ku gbiyan o tan si ago me ya lagbo na me bi ma ri ai la e wa yan ai we ma no we ki na ri gisu we ne ya sai we ya ni wa yan ai we e ba le me mi gisu Ale ọgbọ ibẹ tẹ wà wúre ale ulu enye ale ise ale wamu
Okay. Yeni awa e. Egbe agwagwa. Isho. Ubuga na wa kire na. Ini ko na ai be se, eno no sa. What the food ya wa buwa. Wa ya le wa fule ya le agbo ogbo e. Wa gbo yen le. Agbo ogbo. Wa ya wa bukere. Ta bukere wu ga me ma. Go saro na to ma ya sa. Wa kan wa. Wa jo wa. Òwe wa tó pẹ́ bàbá dánmọ̀ bàbá bàbá làwò wò kágọ́rì àjọ náà yá mi. La super bàbá làwọ̀ ìdóyìn mi ọ̀wẹ̀ làwò wò rámi ní rámi. Bàbá gbé wẹ́sẹ̀ bàbá orí ọmọ mẹ́nà wa tó pẹ́ bàbá náà wáyà mìíràn ọ̀wà mẹ́rin mà ọwọ́ àpà àyà rí bẹ́ẹ̀ ní ìkà o orí ọmọ mi máa gé gbé ọkọ̀ mẹ́ ìmẹ́mi ní wúnà ń máa bẹ́ mọ́ bá a lúlá bàbá nùgún mi yìí yẹn dẹ́wọ́ mẹ́mi ní wẹ́ ẹ̀ nà ń yẹn mẹ́ mọ́ bá a nọ́tà mi mà dẹ́wọ́ ká mọ̀ jẹ́ra ẹ̀ má gbé nẹ̀gẹ́ mu so gbọ́dọ̀ sí máa bẹ́ mọ́ àyè ni màmí ó tọ́ ọ̀hún sá méjì ẹ̀ bá ẹ̀ máa ẹ̀ bàbá ẹ̀ lánàá gbé èyí rẹ̀ bá bàbá ẹ̀ rẹ̀ bá náà bàbá. Ọ̀sẹ̀ ẹ̀dọ́gbẹ̀ kọ wáyé mẹ́ kẹ̀nọ̀rọ̀ mọ́ àmẹ̀nọ̀rú gbẹ̀ yìí àgbẹ̀ náà kẹ̀nọ̀rọ̀ ìgbẹ̀mẹ́ra mẹ́ ìjà ìyọ̀rí eruwa dẹ́ wọ́n mú bọ́ súnú náà dẹ́mi lọ súnú náà nù ẹ̀ máa dùwẹ̀ tánà. Òwe àtọ́pẹ̀ yìí dẹ́ ilele na lele bẹ̀ bọ̀ náà kẹ́rẹ́ adé ilele náà bẹ́ẹ̀ rí máa lọ́kọ́ àjíyó tọ̀ ọtí náà bẹ̀ ni ọ̀pẹ̀ ní àwọn ètètè ya lu ma gbe bunwa wo kakere bunwa ni wa me ko mo eru we ni kin omo me ka gbe yen ga gbera owe atopo imaja jigera me no ruda obolo ya mu ma bibi je me e ma deri ma no to ri ma se mo ibo ni ona ya ga eru wa no when you are in the can we ona iruwa ehino dayoku na wo budie kemi no tona iya na furi unye na agwa gbieze abunye gbe na ma miera na reba ihe bia nuze ihe me nudo gumego na wo ekwe nga duro ma ti ego ya ni ga ya mi ohe ebe no akọ apa orizakọwa yan ọrẹwa yan eruwa yan ọdáfúnwa yan eri yàfẹ dèmi bèrè ọnùwà wẹ abẹmíkú náà bẹ arọkùnrin ẹbí ní ọbẹjì ẹ ọgá kùnrin ẹbọ èmi yàrá pẹlẹ. ọkọ mi dèmẹrì ọ bàbá adéwọ mẹkẹlí náà bẹ fi ògbó gbèdúdú anátàmà rẹ ibẹ yìí mi á. ọkì fo. gbẹdẹdẹ máa ń sẹ́wọ́ ògbé ọkì fo. ọbẹ dọ̀lọ́ ọbẹ fo. máa wò ó wà mọ ẹsọ ọ̀rọ̀ wọn kẹwé ni àgbà àfiwìlì ẹ ọmọ ìranà wọn ní ká ẹ náà ọ̀rẹ́ nà mí ẹ náà yà bú wọdé àná mi ẹwẹ ẹnu máa ń dẹnu yà sùn ẹ wọn. ọba bí ẹgẹgẹ ọba bọ́ọ̀lù mú jẹ bọ́ọ̀lù òyìnbó rẹ wò kí wọn máa tiẹ̀. Ogwe ọkùnrin awúnẹ̀rẹ̀ rẹ̀. Ì máa fi dán ló pè á. Ogwe gírí wa jẹ́rẹ́. Àmì o. Ọ̀rọ̀ àfọ̀ ẹ̀gbẹ́. Iṣẹ́ pé gbogbo ẹ̀. Ọbọ̀dì kan. Èdè ọ̀nà. Amadi ni. Mọ gé nà anẹ́wọ̀n. Iná ni anẹ́wọ̀n rẹ̀. Awúgè wa ti náà. Osadudu wa rẹ̀ òwò àbùdó. Ẹ má ta. Ọ̀tún ẹ̀ náà ti máa igi nù fìyà ọ̀wù kan ẹ̀
awo sabidu wa wa tugbe tí ya na wo èèyàn parọ́ na wo ma duwe me ri wa ge ori orí e ori le gbere be no obie yo ori kon ka me de wa o ori ofa fi gbo e bi ni e ko mo bo sun pa gbe ni gbo e oge no gbege bi bi e obuna la wo ní ti yẹn ti òsàgbèdú wa yẹn mẹ́rin nìyẹn wọ òsàgbèdú wa yẹn ẹ̀gín yẹn wọ́n mẹ́ amáwó tí yẹn á ní kú lọ òótọ́. òbí ẹ̀ náà wẹ̀ bàbá déjì náà jí jẹ́wọ́ hàn nọ̀rẹ́ wò ìyẹn á dèdè òsàgbèdú wa yẹn náà wẹ̀ lọ yìí. ní kékeré náà wò kán ní ìnà tẹ̀mẹ́ni ìyẹn wẹ̀ dọ̀ yìí mẹ́rin ìdájọ́ kí náà wà inú àwọn fáwẹ́ ẹ̀rà ẹ̀yẹ nìkan. Nana we ni ri abelewe o sabi to wa eriyan no ko àwọn no o ya no bi ti we nla wo nu gume anele o sabi do o wa bi lo be desen no bi nu bo lo ni ne wo adewure mi ave ni wa eso mu ta lo na wa de na ya ka wa bi ka lo ama we na re bi ka bi an to pa gwe to gwe bu me ga re imo eri awe wa de e la gbe na ko ta do o bien ame be se kwa yo de kiri oma owe iga owe no kai na wa lu ball ye na wa kaka bo ilu ball le amario ball le bi no gina kino bukan na bi tebe kino bukan na bi tebe e o ma ya ogwo we fi to pa yakọ ewo dugbo na awogo ni ege le ni do be yo dugbo ni umio atese wa ni agbewe ni o ma la du we mi no wo han aje won no won ere abo ude iyon ore na iji sa lo wa baga me e ta me ara ya fun yo su wa ere o ke ne sa ba ya mu e si la ojo we Temi agogo jibe na jina. Ke no hin yo go kumebe na piri wari mana. Yo gbawe kwa. I okoyo na wa ki ka ho ye peko. I ma gba won akotore, I ma gba ni ma gbada. Obama mi won bi e. Odo to ukure. Onwe ma ga ata na we o de emi so no bi. Nemi ni amayede na amayede na. Awo. Ya ke go ba. Oh, itejo. Nene otiona na. Nene otiona na ni ha imu nene. Otio e. Otiona ni ha. Ma wo e ma gba koko to de de. Ifo we ma bo me. Me wo ma kuto ka kuke. Koto de. So pa nene mi je eri awe. Beno gi je na ni. Iya ya li abotobo e bana eso wobo nwewe obuwe eyan ni lare iya ga ya lo abotobo e bana eso wobo udo no ni uwe ki asiko e usiko eru dagwe amana asiko ma ayi be no ma je oni e wodo pa udo no na ede ni ha ma ege okeke nu bi areba iya be ku we bi aku umu je ke no na gwa belewe o me ke na hu gogo ye ke ni amu ni Nevani kikine gbe ba ni oga iti ewe mu da won ewe weyin o eyan O ka wa ta le mi mutana. Ona gbe ìrẹ̀rẹ̀ rẹ̀.
ika wo nukai o sinote si me ra iyonite o eyawe derekere yen wa magune iyefo so pa lo igiodu ri emena o ye ti mekere ni ya pa gbere ya si jebuto igajo wewe kemikemi no ojo awe ya gogo o be ji me ya gogo o afiemaro pe no ri igiodu mena iga we me nukai ya we ba me ni ye ko ayo yo ugbekege to ni ogbeso ni aya to tafiko lari oboka gbon o no ya gun ezi o iyo ni odori igiodu me ya ri ti no bure ya ri one ibibe je mo ti wa yoga ma eso e ma je mo yuwa ino wata mo bieluwa je mai muta na we me ni meta je yen muta gwanyon wana mo bo wa mi wa hin eho ni wa ha mi me wa me no so je yen no sumo et me no sumo vai na mi ewe ohieruwa Uwadiae guri ra iwo pupa wa ese re ri oni we eruwa we otion e iya ma ku unye do fie na buana ni owo ha ibi e ka ririe obopa e ya geje me ke wa kekiri wana wa mvakpa wana wa ahia je me o je dele me eso enu o me ya o wa so enu ideri ye we na le wa ahia imatuma we wi jo e wo ya si me hia ni o so ma le me je ba mo va me so e hi mo bi we atenu gije ye idi ono dele me mi ni ju emi no ro odu so bo me hi we kwa ninu ya gun me go me we mi na mi ti wa to ta ze wo mu we ga dele omo no enegbe we da le o wo nu ne so je no ta kun ipa no ri lo ma me em ta je u ga no no enegbe keni ari owejo o ha gberi owejo wa ba na ni ya gbo ye ma wa why ra hu wa fi fa wa kede ne na ga ha ina de le gbe mi ki ano ki wa wo do èmi ni hian yu wa fa o ya mi èmi ni ayu wa o mi wa dere bu wa vie wa kedo mi ma no gu wa so ya i po enye re imu ju ba mi wa fi okin nana mi ogu wa le fa e mu ja fo pa je mo ba o se be yo na ita na me isha ajugbo na wa me na wa me na wo isha ona we ya ki ona rie when na dina diri yo we ona le dina si we ahia na na si e we je jiko ona le me ahia bi o asoge wa nare je wo wa je we mo ri ana de tin we mo bo me na se me ani wa be ya gerare ni nda be ni me yi ge na se be yo na je o ye be wi azeni ya e bo do ya ri ye mama ne be bo do o iya ri ye ni we mama ne be o so ku pa no e vano ihia pa we mu lo to je ha me ra no o ba se be ro na me wa o na o se be ri o ni je la wo la o se ri o ni wa to le ra me na ke ba ha me ra me na la wo e ru ba la do jo pa pa o ma jo pa ku wa e fa yo le pe o ma jo pa ku wa e fa yo e ni no pa wa e sa ro je la wo no si e je me je no yo bo ye ho okay kede ne na ga ha ta le me je yo no ha u ga de le gbe mi wa odo bi a wa e ya bi a wa e ba se nu wa ta o pa la te lo na o e a wo pa we to wa ke we wa se ba pa to ma je wa ni na wo si ya la ri ko le le ni ba le le
Egbe wo mi o te eh. Egbe bo yo ina. We me no so mo ba wo ko. Bosu no. Owo ke na no bi no na bi. Ke ko me me no isu no we ogun ya ba. O ko yan wa jo ko ni ajo je kete egbe. Isha we ma onu me gba na ko ba. O we ka go me no so ni Ima o se be. Ima ho. Olu me na wa ona. Ye no su no. Wo na we je. Ya re o bi ya me fe me wa ho a. Isha o we ka me we ma no so we wo no. Ima no so no. Oge na mata. Oh no, na o ba. Oni ri ma ko ma o bi we. O ma ma sha jo gwa lo. Da iri kwa mi. O ma. Ya ze pe. Mi ato. Na me domo. O ka me no gwa. E ba ge. Iya no wi ha do mo e copy ni je e bu na. Me ma ge ya so me na ya ri he. Iya ni gwa ka. Ne kere. Dati ya so de go le gbe. O we ya ma iwe be. O to na ka ma ya e. E mata. Ge. Ugbogo du gbodo no. O to ni me ma ya e. Iya yo bo su du gene gene. We o igo gwiyan. Iya me go we no ba hu fie. Igo na kia ha jo ge de wi yan e ku yan du. O do ri. Abu we e ma iwe mo e ba ni yan igwa lo. Wa je na. O to no re o de zisu. Ni ja ma no agbere je tie no wa no jake wa ni. De kan gbo wo do je bai. Atu we no na. Ona ga po mi to to. Ni ba to to. O na e vi pokwa hara very o. Uda unwe wuta ma me we e copy na ya ga do de o to na we ya na me copy ni jo. Ma polwa ki we go we dia ke we do ma deli moto. E va ne fogi ma ha lare e de vi pokwa hara very o ni ye. O ke nu gwa lo temi no re wo. No ya pa won di. Me na wa gun na. Ba ti do mi we iya do he na. Iya ga chi wo chi mi. Efo me ka o ga to ye ya chebe na bu ni aga egwo re wa ga do wori o toro o ka me yo no mo re na yo no ma che no so pa ewo e ma no imi me gbe ni no to ni kwesi abo ike da ya yo go ya zese ewo Uda na aga bo. Eva ni wa popu we me bege ni apopu we yan ku we nwa me ku yo to we ni ya chewo tie me we yan gwale ba ni ma o ne no fia ana emi ni an we yan gita ku yan ma gi gwalo emi o rototo eni o ke nu ya gwale mi rototo e o ka me gboku o gi mewo yan ma so sa e me no waro ni ya wa ye ri e ni no wa ye gedegbe ni iwari e gbe me no eni we ni no waro ni ogo me no o ka me ti afi ma ko dure gbesin mu na ni me ya gwale ayo uta ari ra wa we ra yo mo to ni mi na C'est ma Orhion. E o je mere. Bani ya je. Ma ya wa ma. Imobo. Ba ma ya ju ba ma bi dia. Ma wa le ma. Ya te so do when me baba be no se me na le so do. Ma ga gi ma je ro pa na we wa bi se ko je. We yo bu pa gwa lo mere. E na we ni be gwa lo re. So ma e. So ma ko ko ja ake le ja wupu. E yo. Pa ga e ma ma ta ko pe ma ka ni wo be je. E na we an ko ko pe. Ama gi e mi an. Ama be mi ya. For we. Ama be mi ya. Aba we o be aye le re. E ga ya gi ya. E ya wa ya cho da fu. Me na wa go. So pa ko be me. No te mo ni. E no ki. Na wa ya ho. Ni ma ita da fu. O da fu me akweti yan se. E ya mo ko. Ama gi e mi ya ye. Be wo me. We tai na. Oh, guitar. Ya be told ma. Ma to ge de. We be to ge ma me. De yo be no.
o salo tazi o de wa bere me wa ke ni ka ri wa bere uja eni ka ta ne we ebi mu na ni o ga de bu agba me ni ka ori pase yo ne e ma be ga e o bi o gele wa re o ma ga ge fa ma ga emi oni e aso wa ni ya we ya we se bi ka ni we se ni adoba o e yo ko Hey, Diablo! Hey! nane Whatever. Hey, no. Oh, what you mean at him? So, we may do the family was some. Only me. Oh, who were dead to farm in? Was some. Hey, Let's ask you no wedding. those are one. Then me was so sena. Any was sena. Yay. When mommy me found what? Oh, he. No dog a car. Yeah. No dog a car, no bow, right? Yeah. A queen or je? Oh, my email your bottom. If when you get in it, need you again in there. I can't will be calling. It could do have my being in the bottom. If you know the attack the Carolina, it be by a dollar to in me or talk about to the bed. Utai, pass over. Oh, yeah, bottom. Oh, Oh, say, Nanny, say. Here we go. Here we Yo, go. ọ̀sẹ̀ ọ̀tún ẹnu à. Jare! Ọtí máa nọ Uta náà. papa. Ọ̀sẹ̀ bèbí wọ̀. Dẹ́rẹ́ lọ náà pín mẹ́ta mi dàmú ẹ̀. Ọ̀sẹ̀. Mama, tokmo pano evano eko eri ni. Eko eri ni mo we. Wa kon wa. Owe. Bana mo bo wa mi ewe. Emo odafime. Ona wa ki obe ewe bu na. Ino keke. Egie no keke. What na mana ona mu ne. Awa me mi no dafime wa we bu na. Kate we. Ne owe o me mi no da fo me wo ya go ogu bebunu I bi ala no ku eto gbe aguka lo afukun ya kan o ka kenu agogo we ota fun we aha ka o le gbe ko so pon italebe no roto o ma ja se wa ogbe oda fun me o ma on pa o ma eva water ina o ma on pa ma eva iyon en serio iyon kodo no ri emedu pa o ma on pa ma eva wo ki ya wu e wo ko we ka ma wo me ra we mu no gewe ba ojo we ni Nigeria ogbe emi o pa ni wa oda fun me ka ma ewe ugba o ko no kwa oje gbeji o keke na we ni no keke egbe ya no keke ilele ya fefefe akemi era won otun aladian
Ofo no tama me no he yo ere wo eni no ma ke he no ai no pe wala o ime imi ya emi no ke ko da fun me na mune egi oge egi era no o ke na mune ke na mune we e ire do tama we ire do imi ya onagari ogwe obe ka we agwa ya sabu mo me otin o yebe wo ka ogwe obe to ne wala wo aga mi ya we gbin enede won ni kai na ami mi ya we gbin enede ogwe na bi mi no ko no wa bu meri na wa mi wo ta na we fifie yu mu na fifie yu bo ne ate ave no ge wu den yu daru ba aga mu ne aga na mu ni mi ni won ezi ojo ni ya fe oga ku